mo lára mo lọ́ba. ẹ làrọ̀ wá káyé ogún o. Chief Ifasanmi Bamikole ó joyè Oba Ela Agbaye. ẹ kú oríire o. Ifá ọmọ ẹni rẹ ọmọ ẹni rẹ ọmọ sàkàbí àbọ̀ ọmọ ìkànnà ọwọ́ jẹkùn wọra dé egun. orí tí ó dàdé inú agogo rẹ ní ti wá. bẹ́ẹ̀ ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹ̀ náà ni. ẹ wàá gbọ́ bí. ká tó fìyàn joyè láàrin ìlú ó ní láti jẹ́ ni ire o. àdífá fún gbogbo àgbáríjọ awo àgbáyé tí wọ́n fẹnu kò wípé kí his eminence Owólabí Awódọ̀tun Awóreni àràbà àgbáyé kí wọ́n fi olóyè Ifasanmi Bámikọ́lé jẹ oyè Oba Ela Agbaye. oyè amari o àjẹgbó àjẹtọ́. ó yá gbogbo yín la fi tìfẹ́tìfẹ́ pè síbi ìfinijoyè yìí èyí tí ó wáyé ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹjọ ọdún tá a wà yìí 15th of August 2023 yẹn ní Ile Ifa àgbáyé tó wà ní Oke Itase Ile Ife nípínlẹ̀ Ọ̀ṣun. aago 10 òwúrọ̀ lètò gbogbo gbéra sọ. ó ṣe pàtàkì kí gbogbo ọmọ eriwo wà níbẹ̀ o. àjọṣe wa lè yí o. olóyè Ifasanmi Bámikọ́lé ọmọ àràbà ìlú Ìjẹ̀rò Èkìtì ọmọ àjànàkú kan kì í yàrá. àwo mímọ́ nìyí àjogúnbani. àgbéfawọ̀ gbódù ọmọ ajítan náà fárankin. àgbélémayodò tó wù lẹ́yìn kulẹ̀. kárẹ́ o. lásìkò tẹ́ joyè yìí ìgbà lé yín èlé àwo lé yín èlé ní o. nǹkan kan ò ní ṣẹ̀mí yín. ògbó àtọ̀ yín ta yàtọ̀ mọ́. ẹ jẹ́ ká jọ ṣe o. lọ́jọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kẹjọ Ilé Ifẹ̀ ó gbàlejò bítíbitì oníṣẹ̀ṣe àti àwọn ọba aládé gbogbo. lórúkọ kábíyèsí bàbá wa ọlọ́fẹ́ àdèmúlà ọba Babátúndé Ògúnwùsì ẹni ìtàn ọ̀jájájá dìsẹ́gà ọ̀ní tilẹ̀ Ifẹ̀ làǹtí gbogbo ẹ̀yìn orí adé káàbọ̀ sílé Ifẹ̀. olóyè Ifasanmi Bámikọ́lé ló ń joyè Oba Ela Agbaye. bàbá wa his eminence Owólabí Awódọ̀tun Awóreni àràbà àgbáyé ń pè wá o. fẹ́kùnrẹ́rẹ́ àlàyé ẹ pè sórí nọ́mbà yìí 08138475132. olùkéde awo mímọ́bìnrin olóyè Ọmọlọ́lá Ìyálájé ọgbọ́n àwọn àgbà. ìṣẹ̀ṣẹ̀ àgbè wá a ó máa retí yín o. ẹ má jẹ́ ó bàjẹ́.